bá ń sọ̀rọ̀ òṣèlú ó yẹ ká fún lóríkì tó mọ́yán lórí. Òṣèlú orílẹ̀-èdè yìí agbádúdú sọ funfun sígbó, olóńgbò àjẹ́ akọmẹ́kù gìrìgìrì, inú dúdú tí ò ní pẹ̀kun èrò ibi, ẹni ibi tí sọ dúdú di funfun, òpònú ẹ̀dá tí sorílẹ̀-èdè sí òrìò. Òṣèlú alọ́nilọ́wọ́ gba tọwọ́ ẹni, òṣèlú akógun ìlú dàságbàlá, òṣèlú akànmọ́lápá fi ṣèrọ́pò igi, òṣèlú akẹ̀fún sóúnjẹ tí gbogbo ìlú pèsè. Òṣèlú tẹ́tẹ́ tí jóni lọ́wọ́ bí iná iwin, ẹ̀rù jẹ̀jẹ̀ ayò tí ṣe gbogbo ìlú jìnnìjìnnì, iná orí igi tí ò yá bọ̀rọ̀ bomi pa, tẹ́tẹ́ burúkú tẹ́ni ogún ta, àǹjànú tí ṣèlú tí mú jẹ̀bi òwúrọ̀. Aré burúkú lajá sápé oró, àǹjànú tí mùsùnà ìlú bí ọmọ ọwọ́ fọyàn yẹ́ ẹ̀yọ́, irin tí ò ṣe tẹ̀ fi narin, òṣèlú tó fi gbogbo ara ṣe ìdágìrì. Òṣèlú ọlọ́mọ púpọ̀ tí ò ṣe kà tán, onígbà ọmọ pẹ̀lú ìwà ìgbà, òbímọ tó lọ́gbọ́n, òbímọ tó ya nínú ọpọlọ, òbímọ tó ń ṣèlú nínú ọmọ rẹ lọ́jẹ̀lú tún wà. Òṣèlú ajá alájá tí jẹmí onímí, ilé àkìtàn tí gbọ́rẹ́ ọ̀dẹ̀kọ́dẹ̀, irúnmọlẹ̀ tí fọ̀rọ̀ ẹnu ṣe dà ogun, ìwìn burúkú tí fagbára dúkú jagun. Òṣèlú ní fipá lànà síbi ọ̀nà nígbà. Dígbà ọmọ bá ń bẹ nínú ọmọ tó ṣèlú bí, ó nínú ire nínú wọn kì í pé méjì rárá. Òṣèlú jóbìnrin tó le koko bí irin, ibi àti ìyanijẹ ni wọ́n ti bí i. Àkùrẹ́ ni odù lórúkọ bàbá ẹ̀. Òṣèlú dáyé ó fẹ́ bá wọn lọ́kọ láyé, ilé akọ́rọ̀jọ lòṣèlú wọ̀ lọ yankọ. Àfowó olówó jayé lẹni tó fi sọkọ, èmi ló yẹ nípò yìí lọmọ tí wọ́n kọ́ bí dà sórí èrùpẹ̀. Ìgbà tó yá wọ́n bí ojú kòkòrò sáyé, ọlá mi ò ní tán tó tẹ̀lé, wọ́n tún bí bí ó bá lè já sí lọ́mọ. Àwa ti gòkè odò nílẹ̀ yìí ni wọ́n fi ṣàdígbẹ̀yìn. Òṣèlú tó le koko bí okun abẹ́lé, òṣèlú tí mọ́mọ́ kọ̀yìn sí bàbá ẹ̀, òṣèlú tí sọ gbogbo ìlú dolódì ara wọn, òṣèlú tí mú wọn para wọn bí asínpeku, òṣèlú tí ò ṣe nà ní pọ́npọ́kó dákẹ́, òṣèlú kọjá ìwọ̀n tí wọ́n nà ní kùmọ̀. Afọ́máṣe ṣàjọ kéńgbé òṣèlú, alégóńgó jẹun níwájú èṣù ẹlẹ́gbára, àǹjànú tí fagbára dúdú sára ìlú dògbòdún. Òṣèlú irúnmọlẹ̀ tí gbogbo ìlú ń sìn. Òṣèlú ẹ̀dá tí dirù sílẹ̀ láìrù, ẹrù òṣèlú dì orí ará ìlú ní gbélé, iná ẹrù tí jò lálá níbi gbogbo, àǹjànú tí ò ṣe pè ránṣẹ́ tí bẹ gbogbo ìlú lọ́wọ́ ẹ̀. Òṣèlú ajá dúdú tí pọmọ odò ọ̀yà, tí bọ́mọ tirẹ̀ lábò mẹ́rẹ́mẹ́rẹ́, iná ogun tí ò yá jù pa, ibi tó ga tí ò yá kú kiri wọ̀. Òṣèlú agbègbè tó rí róbótó tó kẹ́ni tí ó pọ̀ sínú, ibi èèyàn péréte tí í ṣèmọ̀nù ohun tó yẹ ayé gbogbo. Agbára lásán ò ṣe darí ìlú, òṣèlú lágbára ẹjọ́ rẹ̀ di kìyàwó mọ́. Alára wáyé.